Dédé àsìkò yìí nílé lóko àti lẹ́yìn odi ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olùfẹ́ wa ọ̀wọ́n, àgbẹ̀yìnga ṣe yín lọ́ba fún àánú láti rí ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ àṣepé nínú oṣù oore ọ̀fẹ́ onílọ́po méjì. A gbàdúrà wípé oore ọ̀fẹ́ ẹ̀yin Olúwa yóò tó fún wa ní ìlọ́po lórúkọ Jésù, àti wípé gbogbo ogun tó wà nínú ayé wa ni ẹ̀yin Olúwa yóò bá wa ṣẹ́wọlẹ̀ lórúkọ Jésù. Àti ọ̀rọ̀ tí a ó gbọ́ lẹ́ni a ó jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà àti olùṣe ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà kò ní dá wa lẹ́bi ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kù Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ keje oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé àwọn ìpele àlùyọ. Àwọn ìpele àlùyọ. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkẹrin. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkẹrin. Ṣe inú dídùn sí Olúwa, òun yóò fún ọ ní ìfẹ́ inú rẹ. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Rúùtù orí ìkẹta ẹsẹ̀ ìkíní dé ìkejìdínlógún, ṣùgbọ́n a ó ṣe pépèpé nítorí àkókò wa. Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún pé, obìnrin mi, èmi kì yóò wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ. Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa kí Bóásì ṣe ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti ń bá gbé, kíyèsí òun fẹ́ ọkà báàlì ní alẹ́ yìí ní ilé ìpakà rẹ̀. Nítorí náà wẹ̀ kí o sì para, kí o sì wọ aṣọ rẹ, kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilé ìpakà. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ títí òun yóò fi jẹ tí òun yóò sì mu tán o, tí yóò sì ṣe nígbà tí ó bá dùbúlẹ̀, kí ìwọ kí o kíyèsí ibi tí yóò sùn sí, kí ìwọ kí o sì wọlé, kí o sì sí aṣọ ẹsẹ̀ rẹ̀, kí o sì dùbúlẹ̀. Òun yóò sì sọ ohun tí ìwọ yóò ṣe fún ọ. Ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ wí fún mi ni èmi yóò ṣe. Ẹ jẹ́ ká lọ sí ìkẹwàá. Ó sì wí pé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ. Níwọ̀n bí ìwọ kò tilẹ̀ tẹ̀lé àwọn ọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsìnyí ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù. Gbogbo èyí tí ìwọ wí ni èmi yóò ṣe fún ọ. Nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi ni ó mọ̀ pé obìnrin rere ni ìwọ ṣe. Ǹjẹ́ nísinsìnyí ìbátan mi, ìbátan tí ó súnmọ́ yín ni èmi ṣe nítòótọ́, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ. Dúró ní òru yìí, yóò sì ṣe ní òwúrọ̀. Bí ó bá ṣe ìbátan sí ọ gẹ́gẹ́, ǹjẹ́ kí ó ṣe ìbátan. Ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe iṣẹ́ ìbátan sí ọ, nígbà náà ni èmi yóò ṣe ìbátan sí ọ. Bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀. Ó sì wí fún pé, mú aṣọ ìlékè tí ń bẹ lọ́wọ́ rẹ wá, kí o sì dì í mú. Nígbà tí ó dì í mú, ó wọn òsùwọ̀n ọkà báàlì 6, ó sì gbèrú, ó sì wọ ìlú lọ. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ àwọn ìyá ọkọ rẹ̀, ó wí pé, ìwọ ta ni, ọmọbìnrin mi? Òun wí gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un. Ó wí pé, òsùwọ̀n báàlì 6 wọ̀nyí ni ó fi fún mi o. Nítorí ó wí fún mi pé, má ṣe sanwó tọ ìyá ọkọ rẹ lọ. Nígbà náà ni ó wí pé, jókòó ọmọbìnrin mi, títí ìwọ yóò fi mọ bí ọ̀rọ̀ náà yóò sì já sí. Nítorí ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ ìṣẹ́gun. Oríṣiríṣi ìpele àlùyọ ló wà nínú Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹrìnlá. Ábúráhámù ní àlùyọ kan, ṣùgbọ́n ó jẹ́ àlùyọ tó gba ọdún 26 kí ó tó farahàn. Nínú Genesis orí 41 ẹsẹ̀ ìkejìdínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogójì, Jósẹ́fù ní àlùyọ. Ṣùgbọ́n àlùyọ náà gba ọ̀pọ̀ ọdún kí ó tó farahàn ní ọ̀nà tí Olúwa ti fi hàn ní ojú àlá ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Mósè bákan náà ni ó ní àlùyọ tí ó ti dá ṣe ìlérí fún, tí Ọlọ́run ti dá ṣe ìlérí fún ní àkókò pípẹ́ kí ó tó farahàn. Ìwé Ẹ́kísódù orí 3
ẹsẹ̀ ìkíní dé ìkarùndógún. Ó ti mọ̀ ṣáájú àkókò pé Ọlọ́run ti yan òun láti gba ọmọ Ísírẹ́lì sílẹ̀. Ìṣe àwọn àpọ́stólì orí ìkeje ẹsẹ̀ ìkejìléníogún títí dé ìkarùndínlọ́gbọ̀n. Ṣùgbọ́n ìfarahàn yẹn ó gba ọ̀pọ̀ ọdún. Àmọ́ ṣá, ìpele àlùyọ mìíràn wà bí èyí tí a kọ sílẹ̀ nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ìkọkànlá títí dé ìkẹtàlá. Níbi ni a ti fi ìfàmì òróró yan ọkùnrin dáradára kan gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì láì mọ̀ tẹ́lẹ̀ o. Nínú ìwé Ẹ́sítérì orí ìkejì ẹsẹ̀ ìkarùndógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Ọ̀dọ́mọbìnrin ẹrú kan di ayaba ní ilẹ̀ àjòjì. Èyí náà jẹ́ ìpele àlùyọ tuntun. Nítorí tí o bá ka ìwé Rúùtù, o máa rí àwọn ẹ̀kọ́ kan tó máa ràn ẹ́ lọ́wọ́ láti ní ìrírí ìpele àlùyọ tuntun. Lẹ́yìn tí Rúùtù tó ti ní ìrírí ìbànújẹ́ àti ìrora, ó pinnu láti tẹ̀lé ìyá ọkọ rẹ̀ Naomi láti Móábù orílẹ̀-èdè rẹ̀ sí Bẹ́tílẹ́hẹ́mù. Móábù jẹ́ orílẹ̀-èdè àwọn abọ̀rìṣà, ṣùgbọ́n ó pinnu láti kọ̀ àwọn òrìṣà sílẹ̀ tó gbójúmọ́ o. Ó kọ̀ sílẹ̀ láti máa sin Ọlọ́run Ísírẹ́lì. Ó tún gbọ́dọ̀ ti fi ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀ nìyẹn o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ dàgbà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀, ó fi wọ́n sílẹ̀ o. Ó sì fi ìgbé ayé rẹ̀ àtijọ́ sílẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. O kò lè máa so mọ́ àwọn ohun àtijọ́ tí o bá fẹ́ jẹ́ ẹni tí ó fẹ́ ní ìrírí ìpele tuntun. O ní láti fi ìgbé ayé àti àwọn àtijọ́ rẹ sílẹ̀ o láti gba àwọn ohun tuntun tí Ọlọ́run ní fún ọ. Gbàgbọ́ o, ìwọ gbàgbé àwọn ohun àti ẹ̀yìnwá. Má ṣe nínú ohun àtijọ́ mọ́ o. Wò ó, èmi yóò ṣe ohun tuntun o. Nísinsìnyí ni yóò yọ sókè. Àbí a kò rí i bí? Èmi yóò ṣe ọ̀nà kan nínú aṣálẹ̀ àti odò ní ilẹ̀ sísá. Ìwé Àìsáyà orí ìkẹtàléníogójì ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ìkọkàndínlógún. Rúùtù rí àlùyọ rẹ̀ ní Bẹ́tílẹ́hẹ́mù nítorí pé ó sì tẹ̀lé ìmọ̀ràn tó dára tí a máa ń gbà láti ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀. Ó jẹ́ ọmọbìnrin tó ṣiṣẹ́ takuntakun àti pé ìfàyàrán rẹ̀ ló jẹ́ kí Bóásì fúnra sí i láàárín àwọn òṣìṣẹ́ mìíràn tó wà nínú ọgbà rẹ̀, tí ó sì ṣe ojú rere tí ó fi hàn án. Rúùtù orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrìndínlógún. Níbi bíbélì kíkà wa tòní, wàá rí bákan náà pé ìgbọ́ràn Rúùtù sí ìmọ̀ràn Naomi ni ó yọrí sí pé ó di ìyàwó Bóásì. Olùfẹ́, tí o bá fẹ́ ní ìrírí àwọn àlùyọ tuntun nínú ayé rẹ, o gbọ́dọ̀ gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run pátápátá. O gbọ́dọ̀ sì tún ní àwọn ọ̀nà láti tẹ̀lé ìmọ̀ràn tó bá ti ọ̀dọ̀ Ọlọ́run wá, kí o sì ṣiṣẹ́ takuntakun ní gbogbo ohun tí ò ń ṣe. Kókó àdúrà: Baba, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ìtọ́nà rẹ nípa àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe láti ní ìrírí àlùyọ tuntun nínú ayé mi ní orúkọ Jésù. Ìjà sọ pé bàbá ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí gbogbo ọ̀rọ̀ rẹ àti àṣẹ rẹ lẹ́nu, kí n lè ní ìrírí àlùyọ tuntun lórúkọ Jésù. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní Ọ̀run Ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa gbọ́ Ọ̀run Ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.